Kundus to you. Olóyè Májàsọ́lá Sunday ọmọ Adéyẹmọ Igboho akọni ilẹ̀ Yorùbá, the only akọni tá a mọ̀, only akọni tó dúró. Ó kú sọ fún yín gbà náà, ǹjẹ́ rántí kí n rán yín létí. Ó ní ẹ má pa àwọn èèyàn àwọn bàbá wa àti bàbá wa mọ́, ẹ má jí wa gbé mọ́. Family wa gbogbo àgbọn àtọ́ ń bẹ lókè òkun ò lè wálé, ẹ̀rù ń bà wọ́n kọ́mọ́ jí wọn gbé, gbogbo express ọ̀nà Èkó ń bí káàkiri ọ̀nà Oǹdó Èkìtì káàkiri gbogbo ilẹ̀ Yorùbá Fúlàní jí wa gbé wọ́n pa wá. Ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho ti ń sọ látọjọ́ tó ti pẹ́ rèé o wípé àwọn ará bí yìí àwọn Fúlàní wọ́n ń jí wa gbé ńlẹ̀ Yorùbá, wọ́n pa àwọn èèyàn ńlẹ̀ Yorùbá, òun náà sọ yìí o, òun ló ti dórí àwọn kábíyèsí báyìí o. Ẹ kúkú rántí pé láìpẹ́ yìí ni wọ́n gbé kábíyèsí méjì tí wọ́n sì sọ wọ́n di èrò ọ̀run. Ọlọ́run ló yọ ìkẹta, ìyẹn kábíyèsí kẹta tó ní àjẹsára, Ọlọ́run ló yọ o. Ní báyìí Abbey ti jáde láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn kábíyèsí méjì tí wọ́n pa lọ́jọ́ sí pé ṣe bí nǹkan tí olóyè Sunday Igboho ń sọ náà nìyẹn, wípé ìgbésẹ̀ wo ni àwọn kábíyèsí gbé, ìgbésẹ̀ wo làwọn àgbà Yorùbá kan, ìgbésẹ̀ wo ni wọ́n gbé tó fi jẹ́ wípé kàkà kí wọ́n gbé ìgbésẹ̀ ṣe ni wọ́n tún dìtẹ̀ mọ́ olóyè Sunday Igboho báwo ló ṣe fẹ́ jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣebí àwọn màmánú oko ni wọ́n jí gbé, ní báyìí ó ti kan àwọn kábíyèsí, àwọn wo ló máa kàn báyìí? Abbey wá sọ̀rọ̀, ó sọ àwọn ọ̀rọ̀ kan lórí àwọn tó kàn táwọn Fúlàní máa bẹ̀rẹ̀ sí ní jí gbé báyìí tí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pa. Welcome to CrossBlogX TV. Remember to like, share and follow us. Ẹ mọ̀ pé Yorùbá ti sùn, Yorùbá sùn, àmọ́ ẹ já gbọ́ ọ̀rọ̀ tí Abbey sọ lórí àwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé nílẹ̀ Yorùbá kí àwọn ajínipa Fúlàní kí wọ́n lè dáwọ́ dúró. Ẹ já gbọ́. Mo gbọ́ pé wọ́n náà ti gbé ọba kìíní, wọ́n gbé kejì, wọ́n gbé kẹta, wọ́n dẹ̀ pa ọ̀bọ wọn dànù. Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé adájọ́ mọ́yẹ̀ a sọ̀rọ̀ má tàsé tí wọ́n ẹni bẹ́ẹ̀ bá sọnù ó yẹ kán wá wọn rí. Kundus to you. Olóyè Májàsọ́lá Sunday ọmọ Adéyẹmọ Igboho akọni ilẹ̀ Yorùbá, tó lágbára ni. the only akọni tá a mọ̀, ká gbọ́ ọ̀rọ̀ ìkìlọ̀ sí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Ṣé bá ṣe fẹ́ máa bá lọ rẹ̀? Ǹjẹ́ rántí kí n rán yín létí. Ó ní ẹ má pa àwọn èèyàn àwọn bàbá wa àti bàbá wa mọ́, ẹ má jí wa gbé mọ́. Eléyìí lọmọkùnrin yìí sọ ló dọ̀tá nílẹ̀ Yorùbá, lẹ bìtírẹ̀jẹ̀ lẹ kójọ lẹ lọ kàmọ́lé tẹ fẹ́ pa tẹ tó pa sí lọ́rùn. Ẹ̀dùn náà olóyè Sunday Igboho kí ló ń wá gan? Àtọ̀bà tẹ́lẹ̀ olóyè Sunday Igboho kó tó jọba, kì í ṣe lẹ́kìnní, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin lamọ̀ tó ti kọ́. Mọ́tò lóríṣiríṣi ló ń bẹ́nu ọgbà ẹ̀, ó tún wá gbẹ́ni ẹ̀ lé pé Yorùbá lélẹ́yìí a fẹ́ lọ, tá a bá dúró ìrọ̀rùn ó dé báwa Yorùbá. Olówó wa fẹ̀mí ẹ̀ lẹ̀. Èmi ò rí èèyàn bí Sunday Igboho láyé rí, pẹ̀lú gbogbo nǹkan tó níyẹn kò bẹ̀rù kú, gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan ṣe wíńjọ́ sí pé kò lóògùn. Mo stupid ni kí n tún sọ pé kí n mọ bẹ́ẹ̀ ni ẹ̀fà kó lóògùn. Wọ́n lé olóyè Sunday Igboho kò lóògùn, Ọlọ́run ló ní. Ẹ̀dá tí ò bá dẹ̀ ti ná Ọlọ́run kò ní kankan. Igboho fúnra rẹ̀ ò sọ pé òun lóògùn. bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tó lágbára ni. Ọlọ́run ni ẹ̀yin tẹ́ ẹ wá dẹ̀ mọ́ Ọlọ́run gan, ìjẹ́ ṣiṣẹ́ Ọlọ́run ọjọ́ lára yín. sí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Ṣé bá ṣe fẹ́ máa bá lọ rẹ̀? Ẹnìkan pa nítorí pé ó gbére ẹ̀ dìde láti jà fọmọ Yorùbá. Kàrẹ́bẹ́ ká fi tẹ̀lẹ́yìn ká sọ̀pọ́ọ̀tì ẹ̀, ogun lẹ gbé dìde tì. Ṣé ti wá rí sí? Ó ní ẹ má jẹ́ kán pa wá mọ́. Bẹ̀ẹ̀ torí pé olówó ni wọ́n ń jí gbé, àwọn tó lóko náà ló ń pa, kò ká ẹ̀yin ọba ìlú Yorùbá, kò ká ẹ̀yin ọlọ́lá, ẹ̀yin onípínlẹ̀ Yorùbá. Ó ní ẹ fi dìde
tí ẹ̀ ń go against yẹ ń sìn kò kàn mí tó bá yá yóò padà kẹni tá kàn tí ó fi kẹni ó ti kẹyìn ọba o Ọba ilẹ̀ Yorùbá ní wọ́n bẹ̀ sí ń jí gbé báyìí fẹ́ẹ́ dẹ̀ ń pa yín ṣe pé wọ́n gbé mẹ́kúnnú mọ̀ wọ́n àpagbo wọ́n àpọ́lọ́ ẹni tó ṣàgbẹ̀mọ́ ẹ̀yin ló kù tán ń gbé báyìí afẹ́fẹ́ tó wọlé tó kásọ nínú yàrá ni ẹni tó wọ tiẹ̀ sọ́rùn kó má sọ àsùpara ẹ̀yin kọmíṣánná ẹ̀yin kọmíṣánná ẹ̀yin tẹ́ dólóṣèlú gbogbo ẹ̀ take time torí kó má padà pé ọ̀dọ́ Yorùbá padà wá ìgbà ẹ̀ mọ̀ pé yes olóyè Sunday Igboho original akíkanjú ni tó yẹ kẹ́ ẹ tẹ̀lé mo ti tẹ̀lé ọjọ́ ti pẹ́ remember I said it mi ò ever ti tẹ̀lé loser. bẹ́ẹ̀ni o ọ̀rọ̀ tó lágbára ni. lọ́wọ́ olóyè Sunday Igboho rí. ẹja gbọ́ délẹ̀. kò fún mi láṣọwọ́ rí. ká gbọ́ ọ̀rọ̀ ìkìlọ̀ sí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ṣé bá ṣe fẹ́ máa bá lọ rèé. mo lẹ́bi kiri gbogbo ilẹ̀ Yorùbá tí n bá ní kò kàn mí pé mo wà nílùú òyìnbó ṣé kò ní kẹ́ tó má kàn tí ó fi kàn mí ni torí ẹ mọ̀ ẹ̀pá ṣé ẹ ti ní pé ẹni ìdílé Yorùbá báyìí ẹni èèyàn bí Ìgbòho ìjọba ẹ ti wá mú Ìgbòho tẹ ẹ tún dà á tẹ ẹ pààyàn sí lọ́rùn tẹ ẹ lélu bàbẹ́ ẹ tẹ ẹ nítorí kó lóun fẹ́ jà fúnlẹ̀ Yorùbá o ti wá dógún ẹ̀ báyìí wọ́n ti ń payín wọ́n ti ń kọba mi ò tí ì rí kẹ́nìkan dìde kó lóun fẹ́ lọ ṣe bí Ìgbòho Ìgbòho ṣà ọwọ́ ta ò ní mú ẹ láíláí gbogbo àwọn tó játa ẹ tán jẹ kú ẹ tó dúró pé kò fẹ́ gbà wọ́n lẹ̀ tẹ́ torí ẹ̀ sọ ẹ́ di ẹni tí ò lè wọ̀lú tẹ́ torí ẹ̀ tán ni kò lọ pa ẹ́ bálálẹ́ bá jọ dáa fún gbogbo wọn kàn ọlọ́rọ̀lẹ́ àtàlẹ́ kò ní jọ yẹ gbogbo wọn kalẹ̀ ọlọ́run lọ́gbà àwọn tó ń jígbẹ́ tó ń pa yìí ẹ̀jẹ̀ wọn lórí gbogbo wọn tọrọ òkè fún wọn tó wọn ò gbọ́ ni bá a lórí Sunday Igboho òòṣà ìkẹ́kọ̀ọ́ oníṣẹ́ mi èyí ò lọ bá wọn. tó òun nìyẹn ẹ̀yin èèyàn wa ẹ drop comment yín lórí ọ̀rọ̀ yìí remember to like share and follow us thanks for watching.